tún mú wá. Àrẹ̀mú yín ló tún dé, ẹwà èdè ló tún fẹ́ ṣàn. Bóyá àwọn àǹfààní bó jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí já sí kékeré, kónkóló, bóńbóló, tóńtóló, ọ̀rín kíniwín, kíniwín, píníṣín, wíníwíní, wẹ́rẹ́, wẹ́wẹ́. Tí ìwúlò rẹ̀ sí orílẹ̀-èdè yìí sì já sí títóbi, gbàǹgbà, gìjìgbà, fìrìgbọ̀n, ńláńlá, ràbàtà rọ̀gbọ̀dì, ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀, ẹ̀rẹ̀mọ̀, kàǹkà, kàbìtì fẹ̀ǹfẹ̀, fẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ǹjẹ́ ó yẹ kí ẹlilá àti màálù arébípa gbé èyí rùmúrùmú mì bí? Ìgbésẹ̀ wo là á gbé láti yígbà padà sí rere fún ìgbáyégbádùn gbogbo alára wa? Onímọ̀ pọ̀ jàǹtìrẹrẹ yíká orílẹ̀-èdè wa nílé àti lẹ́yìn odi. Ṣíṣàmúlò ìmọ̀ ló ń rani padà kúrò nínú ìṣẹ́ àti òṣì. Bí bẹ́ẹ̀ kọ́, ìyàtọ̀ ò sí láàárín orí gbígbẹ àti orí tútù. Lóòótọ́, orí bíbẹ́ kọ́ lóògùn ẹ̀fọ́rí. Ṣùgbọ́n kí láǹfààní ẹran tọ́dẹ pa tí ò yángbẹ́? Bí àkójọpọ̀ ìmọ̀ inú ìwé lásán tí ẹ ò fi ṣiṣẹ́ ṣe. Kìkì ráhùn àránmúpè ò ṣe nǹkan kan. Ẹ dìde fúyà, èrè gọbọi tá a pàdánù tó gẹ́. Kálápá ó ṣánpá, àmọ́ bápá ò bá wá ṣe é ṣán, ẹjẹ́ á kó lérí. Ẹjẹ́ á dìde ká tún orílẹ̀-èdè wa ṣe. Ẹlẹ́yàmẹ̀yà, ìyapa àti oríṣiríṣi ohun tó ń lọ lọ́wọ́ yìí kò lè ràn wá lọ́wọ́, ó tó gẹ́. Ẹjẹ́ á dìde gẹ́gẹ́ bí ọ̀kan ṣoṣo kí orílẹ̀-èdè wa kí ó lè dára. Á ṣeé ṣe o.